أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عليم في جلالته ومعبته عليم أنفه من كنوس وجواري صدق الله مولانا العظيم الله أكبر أسبع بن سمارة بعدا بعدا سوى لتني تنبيه بجتي نيما أجتوه بما دبا سرمي ما تيوبا تبيتو سرمي ما توسيبا àwọn tán sáré mi ìmọ̀ tí wọ́n sì bá pẹ̀lú bẹ̀rù ọlọ́run ọba tó ṣe kókó gẹ́gẹ́ bí ṣéhù àmọ́dá ti já níyà àti ṣéhù adáàmù lágègè àti ṣéhù sálámì bàǹdélé pẹ̀lú ṣéhù sọdíkì fọlọ́nṣọ́ ọlọ́nṣàlékún ìkẹ́ àwọn bàbá téèyàn bá wà bẹ́lọ́n náírà tí ó rí tàbí tó bẹ́lọ́n náírà tó sì rí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ náírà tí wọ́n sì rí gẹ́gẹ́ bí alhaji mashood abiola àti alhaji saliu adetunji téèyàn bá wá sáré mi mọ̀ tó mọ̀fọ́ tó tún sáré náírà tó mọ̀fọ́ kó ti mọ̀ pórí aláàrù lórí ihun gbogbo mùmìnì náà àti mùmìnà ti ẹgbárí mi mú rọ́bùlé alámi náà ọba ẹ̀dá bá dániwáyà bá mo ní mọ́lá má ṣe mi láláàrú fẹ́ nìkan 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 ó ṣe ó dá ó bá mi lẹ́rù ìyá ó dá.
Baby, my darling.
ni